Bọ́dún bá ti dé ọlọ́dúnmọ́dún o, a sì máa ṣọdún re. Ọdún orógbó orógbó àgbò, ọdún obì àyàn o, alápèkẹ́ ní ṣọdún ó ṣọdún re. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣòmọ́rò ní ṣàwọ̀ àṣòmọ́rò o. Ọdún tó wá ṣe lónìí onídàáṣe mọ́. A ti dá ọjọ́ òní ọjọ́ ti pé o, a ti dá ìgbà pé. Òní lọ́jọ́ bí rẹ̀ Àpèkẹ́ Òjíire bí Òjíire CEO Happy Kid àmọ́ ni mò ń ké sí. Bówó lùgbó kò jíire nígbó. Bó wà á fẹ́ mọ́jọ kò jíire, bó wẹ́ mọ́ kò jíire ló pọ́lé. Mbá wá ti ubojo kò jíire ní sáré. Bí Àpèkẹ́ bá ti jíire, ṣe bá bùṣe. Ǹjẹ́ ta ni mò ń pòrí o? Dòyìnsọ́lá olórí Ayọ̀bánjí aka Ìsọ̀kúẹ̀lẹ̀ CEO Happy Kid àmọ́ ni mò ń ké sí. N kì í Abíọ́lógún ẹ̀rù o. Àpèkẹ́ mo ní n kì í Abíọ́lọ́gbọ̀n wọ̀fà. Abdulhakeem Ayinde aka Mayor of Bombay CEO Rockford Hotel lónìí nkì ọdẹlẹ ìbàbà tó bí ọlọ́mọ. Mbá jẹ́ ń ṣe kíyà o, kí mọ̀ ìlú bàbá tó bí ọlọ́mọ. Járelé o, Àpèkẹ́ járelé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ àpọ́nbẹ́pọ̀ rẹ ẹlẹ́yinjú ẹ̀gẹ́, èyí fún yòówó, èyí mẹ́nugun, òrékè lẹ́wà mi. Mèbí wọ́n lọ máa wúra olónílé ibú. Amaro o máa kú ọ̀la. Yèyé kàárẹ̀ ọlọ́wọ́ idẹ, ọ̀wáyanrin kówó sí. Gbàdàmú obìnrin kò ṣe é gbámú. Oye yèyé ó tutù ní ìtẹ́, ìyá tí ó léegun tí ó lẹ́jẹ̀. Tẹ́nigbọ́lá nìyá òtò rí ọmọ olóbì forúṣe. Tẹ́nigbọ́lá nìyí òtò lọ́mọ olóbì mẹ́rìndínlógún. Òkèkèké aṣọ bàbá ńlóde ìgbàjọ. Èyíkéyìí orí lọ́jà àkórà wálé wá fún mi. Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni fìlà lọ́mọ ńlọ́wọ́. Mo mọ bí wọ́n ti ń kí Ìjẹ̀ṣà tí fi ń fún ní ńlọbì ìtógbó. Mo mọ bí wọ́n ti ń pọmọ wá tí fi ń fi kóńdó ti ní. Mo mọ bí wọ́n ti ń kí bàbá tiyín tí fi ń fi léṣẹ́ gbani lẹ́nu. Wọ́n fún ní lówó, wọ́n fún ní lóúnjẹ. Tọ́ba sọ bá iná wà lọ́dún burú. Òṣèré ọmọ olóbì forúṣe. Ìgbà ọdún kan ni. Dòyìnsọ́lá ò wà pẹ́ láì bímọ pẹ́ ṣe ń pẹ́ láyé o. Àdàgbà ohun nítòsí, wàá dàgbà, wàá dògbó. Ikú òjijì nípa ọ́, wàá gbélé ayé ṣe ń re. Ikú tó bá kú, ọ̀tàrí àgbà kú. Àrùn tó bá rùn, ọ̀tàrí àgbà rùn. Ikú àdìkú ọ̀tá, àrùn àdàrùn òdì. Wàá bẹ̀gbẹ́ pé wàá lálù yọ. Ilé iṣẹ́ rẹ̀ ò ní jóná, tútù là ń bálé olúwẹ̀rí. Wọn ò nífẹ̀ẹ́ gbà fún òun lóúnjẹ jẹ lọ́la ṣe Èdùmàrè. Happy birthday to you. Happy birthday to you, Alápèkẹ́. Happy birthday to you.